Yes, good morning, my people. I'll be talking about Naomi Ogunwusi, the wife of Oba Oni, and the incidents that has been on the social media. So I'm reading all the comments of many people regards to what actually happened. So I need to break my silence over that. So, all right. Naomi, yes. From the look of things, this marriage is not for you, right? From Nkotunshele recently. But although you have come to media to say, no, I want haters, I want enemy, I want this, I want that, I want one so it could work. You don't need to explain yourself. When it's already working, if your relationship is working, you don't need to explain to social media fans that your relationship is working. You are the wife before. You go out, you do things together, you hug each other, you hold each other, you sing poets, you do all that, you dance in an occasion for him. Naomi, mo fẹ́ bẹ̀ lẹ́bẹ̀ kan, má sọ̀rọ̀. Ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ ni pé, don't speak. Don't speak. You are not obliged to say anything. All right? O ti roko kunle tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó lọ gbé ọ̀gẹ̀dẹ̀ sí. Kó tó lọ gbé ẹ̀pà sí, sorry. You said God told you this man it was going to be your husband. Ìwọ lórí prophecy tó lọ mú bá man yìí. He doesn't see anything. Before he decided to tune in to whatever God has said to him. Ìwọ ló ní right láti ló ní gbogbo authority láti maintain the prophecy tó ìwọ rí tó ń ò rí tí ọba ò ní ò rí. O understand? Ìwọ ló ní láti manage ẹ̀ fún torí pé wọ́n ló lọ sọ́hun tó tọ̀ ń bọ̀. Ìgbà tó ń bọ̀ sílé ọba, o kó ìyá ẹ̀, siblings ẹ̀, o kó gbogbo wọn dání. Ẹ wá form team. Prophecy oríṣiríṣi máa jáde against àwọn teams tó ti wà pẹ̀lú ọba tẹ́lẹ̀ and other things. Àwọn àbúrò ẹ̀ yẹn mi ò rí relationship yín pé kó cordial. I saw body language nígbà tí àbúrò Ọ̀dín ṣèyàwó. Mo rí that discernment spirit. Ó jẹ́ kí n rí that gap. Ó fẹ́ gbọ́ ọjọ́ tó fẹ́ ọba Ọ̀ní. Mo pe Deputy Inspector General of Police. Money, did you see that marriage? I don't see it coming. So fast and so soon. But now, what is ṣẹlẹ̀ ní DIG sọ? DIG sọ fún mi pé, the princess, what is ṣẹlẹ̀ nísìn náà? Wípé, kí ló rí sí? Mo ní nǹkan tẹ́mi rí sí ni pé, there's something somewhere tí ó forcefully jẹ́ kí kíní yẹn take place. I'm not saying wípé o lè jẹ́ ìyàwó ọba Ọ̀ní. If it's not the right time, it's not the right time. If it's not the right timing, it's not the right timing. Okay? But nǹkan tí mo ń try láti sọ ni wípé o wá as a prophetess, as a minister, as a what? Deborah in the Bible, she was a prophetess. À ń rí iṣẹ́ ọwọ́ ẹ̀. Èmi ilé tí mo kọ́kọ́ gbé ní London. Ṣọ́rẹ́ mi ò kì sọ pé prophetess ni mi, bẹ̀ gbogbo àwọn èèyàn tó mọ̀ mí. Wọ́n mọ̀ pé mo máa ń rí, mo dẹ̀ máa ń gbọ́. Mo máa rí nǹkan, mo dẹ̀ máa gbọ́ ohùn. Ṣé wọ́n máa ń gbọ́, ṣé o máa ń rí? Ilé tí mo kọ́kọ́ gbé ní London, ilé àwọn tó ń ṣe Hindu ní Asian ni wọ́n, Asian ni gbogbo wọn. Àwọn Indian mọ́ kíní gbogbo wọn náà ń gbé bẹ̀ Mauritius. Hindu náà ń bọ̀. Ìgbà tí wọ́n kọ́ sọ pé àgbélé yẹn láti Edmonton lọ sí Tottenham. Mo ní èmi ò ní ìgbà tó mo ti gbọ́ pé Hindu ni wọ́n, ọkọ mi sọ fún mi. My late husband sọ fún mi pé Hindu ni wọ́n. Mo ní mi ò ní lọ. Ìgbà tó yá Spirit of God sọ pé kí n lọ síbẹ̀. Mo dẹ̀ lọ síbẹ̀. Ìgbà tí wọ́n ní problem. Tí problem wọ́n dé, mo ní kàn pé Hindu. Hindu ò lè ṣe. Wọ́n rí kàn pé Hindu, wọ́n pé Hindu. Mo ní tí Hindu bá fún yín solution. Mo lè mi náà tẹ̀lé yín lọ sí Hindu.
mo ní tá ìbá pé ní ti tí ò bá dá yín lóhùn èmi á pé Ọlọ́run tèmi mọ̀ tó bá fún wa ní solution ẹ tẹ̀lé mi lọ lẹ́ni gbogbo ti di pastor. Pastor Vin is on my line, is on this video today. They are all converted from Hindu to Christianity. Why? Because they saw prophecy coming out. Ó dẹ̀ ṣe, ó dẹ̀ ṣe, ó dẹ̀ ṣe. Naomi, mélòó ni ọ̀rọ̀ tó sọ tó ṣe ní ara ọba? That's the question I will be asking you as a prophetess. Your job, you don't need anybody to follow you there. Tó bá jẹ́ true prophetess of God. I don't need gbogbo ìjà tí mo jà gbogbo nǹkan tí mo ní láyé mi. One woman squad ni mí. My God is strong enough. Àwọn èèyàn kóra wọn jọ ní púpọ̀. But tí mo bá yọ sí ibì kan ní ẹ̀kan, wọn kì í gbàgbé mi láíláí. Jẹ́ kí n sọ fún ẹ àwọn ìrìn àjò kéékèèké tèmi ti rìn. Hello? Jẹ́ kí mi sọ fún ẹ. There was a time tí ìkọ̀kọ̀ ń ṣẹlẹ̀ sí ọba Abẹ́pà. Ṣó ń gbọ́? Ìtàn yẹn ìṣe ló dàbí pé kábíyèsí ọmọ ò wá sí throne. Mo wá sọ fún kábíyèsí lọ́jọ́ kan mo ní ṣó fẹ́ rí ọmọ ẹ̀. Má jẹ́ kó rí ọmọ ẹ̀ kábíyèsí, má jẹ́ kẹ́ rí ọmọ yín. Mo ní between so day and so day kábíyèsí you will see your child. Abẹ́fẹ́ gbọ́ ìgbà tí ó di ọjọ́ yẹn kábíyèsí pè mí ní láti Nàìjíríà wípé òun rí ọmọ òun pé àwọn ọba kan wá kí òun wípé òun á ń sin àwọn ọba yẹn ó lóun rọmọ yẹn ń sá pamọ́ káàkiri inú ilé kò tí ì kú o ọba yóò tí ì kú o tí mò ń sọ yìí o ọba tó jókòó sórí ìtẹ́ àwọn baba ńlá tèmi nìyẹn o go and ask àfi tó bá máa parọ́ ṣé o pé irọ́ ó free irọ́ òun ló ṣìpù jù láyé anybody tó lè mú anywhere. Kábíyèsí ní case kan some time ago ní court wọ́n ti fa case many years ìgbà tí mo step into that case yẹn tán ó favour ẹ pé ọba Abẹ́pà kó sọ pé mo parọ́. There are so many instances tó jẹ́ pé I will stand in the gap and something will happen. So many people tó mọ̀ mí wọ́n mọ̀ wípé I can see and I can hear. Naomi, can you see and hear? Ó yẹ kó rí pé you have to see this coming. Before my husband died, mo sọ fún, mo ní àjọ ṣùgbọ́n yìí mo jí, mo ní Kúnlé, unfortunately you're going to die. Mo ní pósí yẹn kò wá ní jẹ́wọ́ nìkan, ẹ̀yin méjì ni. Mo ní I saw it. Ló bá pe primate Ayọ̀délé. Ló bá pe primate. Tẹ́ bá ń gbọ́ primate Ayọ̀délé. Ló bá pe wípé ìyàwó òun lòun rí this and that. Ó ní what is the way out? Ó bèrè lọ́wọ́ mi. Mo ní the only way out ni pé má kúrò lẹ́gbẹ̀ẹ́ mi. Ló bá ní òun ti pa àwọn kan ní primate dẹ̀ tún jẹ́ iṣẹ́ yẹn fún the same way. That is why I will always respect primate Ayọ̀délé. Kò sẹ́ni tó máa sọ pé òun mọ primate Ayọ̀délé ní gbogbo Nàìjíríà. Tí primate Ayọ̀délé tó bá jíṣẹ́ fún nípa president àṣẹ. Òun ló mọ̀ wọ́n, èmi ò mọ̀ wọ́n. Ó bá pe primate Ayọ̀délé pé ìyàwó òun ló rí nǹkan. Kò tí ì sọ primate Ayọ̀délé ó break nǹkan tí mo rí fún ni. Wípé ó léwu fún o láti lọ sí Nàìjíríà. Ó ní nǹkan tí ìyàwó ẹ̀ sọ fún yẹn, ó ní it is true. Ká má fọ̀rọ̀ gùn. Ó wá sí Nàìjíríà 6 weeks after ló kú òun àtàbúrò ẹ̀ bó sí méjì exactly bí mo ṣe rí. Mo ní Kúnlé ọjọ́ tó bá kú tí ó bá bọ́ta nínú ara ẹ̀ èmi ló máa kọ́kọ́ rántí. That was àgbà tó kú ó máa wá bá mi á jókòó sẹ́gbẹ̀ẹ́ mi a máa fẹ́ ṣàlàyé. Ẹ̀yin èèyàn tẹ́ pera yín ní ìránṣẹ́ Ọlọ́run. Ǹjẹ́ ẹ̀yin gbọ́? Ǹjẹ́ ẹ̀yin rí? Naomi, you're supposed to know the future of this marriage, Soloba. Ọjọ́ tó máa appoint ọkọ mi as ADC governor.
mo sùn àti wá jí ó yẹ ká travel ó wá jí mi ó wá ń lọ aṣọ ó lóun fẹ́ lọ aṣọ ó wá jí mi mo ní kó fún mi ní few minutes pé ó mọ̀ pé mo fẹ́ rí nǹkan bí mo ṣe sùn báyìí mo kàn rí ni tí wọ́n mú signal jáde pé wíìs Adékúnlé Tèmítọ́pẹ́ Òdùsí mo dẹ̀ gba lẹ́tà yẹn mo wá sọ mo kàn lajú lójú ìran tí mo wò yẹn mo ní Kúnlé mo ní you have just been appointed as this to the governor ó ní jọ gẹ́rà àti àríkó wá lọ èmi ò ní bẹ́ẹ̀ lọ́ṣọ ẹlẹ́yìn o ó bá ń lọ́ṣọ yẹn lọ aṣọ ẹ ló ń lọ tí fóònù ẹ bẹ̀rẹ̀ sí ní rìn gbogbo àjọ wà nílé nìlà ṣé wọ́n máa ń rí gbogbo àwọn fíṣọ̀ tẹ́ rí fún ọba wọ́n sì kọ̀ ọba Ifẹ̀ prophecy tó ń fẹ́ láti favour yín láti gbà yín ní team ni kò ń ṣe favour láti lè castigate àwọn other team members ẹ̀yin nìkan gbogbo ẹ̀yin ìyàwó ọba jákujàku jáwé jura tó yẹ pé ẹ̀yin nìkan àwọn team other people tó yẹ kẹ́ máa maintain wọn ò mọ̀ ṣe àwọn àbúrò ẹ̀ wọn ò mọ̀ ṣe àfìgbà tẹ́ bá lé wọn tẹ́ bá lé àwọn olóore ẹ̀ àwọn aláàánú ẹ̀ kúrò kó lè máa dáyà jẹ lọ́dọ̀ yín tí tọ́ba bá dẹ̀ jìyà títí tí dé stage kan á lé ẹ̀gbìn dànù náà ó sì máa fẹ́yàwó mi Naomi iṣẹ́ tó lọ ṣe bẹ̀yẹn kò yé mi ṣé iṣẹ́ ìgbàlà ni iṣẹ́ ìtúsílẹ̀ ni iṣẹ́ ìdáǹdè ni mi kò yé mi èyí tẹ́mi kọ́ tún máa rí ni pé wà á ṣe fashion wà á dress wà á máa ṣe báyìí àwa tí wọ́n là lè pọ́dún kan àwa lélẹ̀ do you need that as a prophetess do you need that well ọmọdé sì ni òṣì young ó ṣẹ̀ṣẹ̀ lọ ni ó tí ì lọ kó padà rí òṣì young àwọn tó tẹ̀lé ẹ tí ó jẹ́ pé wọ́n ti tara wọn ni wọ́n wá lọ àwọn ló yẹ kí n máa bá sọ̀rọ̀ báyìí wọ́n help relationship ẹ wọ́n help ẹ o ṣebí PA Ibrahim ló fẹ́ tẹ́lẹ̀ ṣe bóun ló rent ilé fún ẹ Naomi ṣe bóun ló rent ilé fún ẹ òun náà ló ṣe dáa kóbìnrin níṣẹ́ lọ́wọ́ iṣẹ́ tó tójú òṣùwọ̀n kó tó lọ fẹ́ ọkùnrin kó má máa ríran pé ìwọ lọkọ mi ọkọ kí lóbìnrin fọkọ ṣe nísìn decoration lóbìnrin fọkọ ṣe ó jẹ́ a má sọ̀rọ̀ ó jẹ́ a má dùn ó jẹ́ a má justify relationship tí ò sí mọ́ okay Bible sọ fún ìwọ pé tó bá máa fira yín lẹ̀ ẹ gbọ́dọ̀ fira yín lẹ̀ except àwẹ̀ àti àdúrà Naomi ó ti kúrò bẹ́ẹ̀ for how many months nísìn gbogbo àwọn expectation yín ṣọ́lọ́run sọ pé ó máa kọ́lé fún ó máa kọ́ shopping mall fún ẹ tó fi wà disappointed pé kábíyèsí ò kọ́ shopping mall fún ẹ ṣó wà ní prophecy ni torí vision torí sí ọba ọkùnrin ò ṣe gbé sápò wo ọkùnrin ò ṣe gbé sápò tó bá torí ẹ pé owó ọba Láńgbájá sọ̀rọ̀ lẹ́nu tó bá dọ̀la tó bá sí mbẹ̀ mọ́ Láńgbájá yìí ló máa jẹ́ best friend ẹ ọkùnrin ò ṣe gbé sápò wọ́n strong gan ṣó fẹ́ gbọ́ ọkùnrin strong bàjẹ́bàjẹ́ wọ́n ṣe pocket bóyá torí pé ò tí ní experience ni ọkùnrin ò ṣe gbé sápò òun nìyẹn ń sìn wọ́n á fáwọn èèyàn lọ́rọ̀ sọ gbogbo èèyàn ń kọ́ kíní oríṣiríṣi ó tún gbé kíní audio music kan táwọn èèyàn sọ 202 people bẹ́ẹ̀ share ẹ̀ wọn ò lè bẹ́ẹ̀ gbélé ọkọ wọn ò lè bẹ́ẹ̀ ṣe lé ọkọ ẹ̀ orí ló bá yàn tajà ká jèrè kó o ti níṣẹ́ lọ́wọ́ ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó o ti ní gbogbo nǹkan tiẹ̀ jọ tẹ́lẹ̀ wàá máa wá rí fíṣàn pé wọ́n níyàwó ọba ó rò pé àwọn obìnrin tó wà successful fẹ́ fẹ́ ọkọ ni tí bá gbọ́ pé èèyàn máa rí àyà mi á ṣe gàrà although I was very fortunate in my marriage ọkọ mi máa ń ṣe so many things fún mi wípé a fẹ́ take care àyàn a fẹ́ ṣe báyìí ó máa ń ṣe ó try kó jẹ́ kí n wò pé marriage dá tí tó bá jẹ́ pé mo lọ marry ẹni tó yẹ pé mo lọ wò wípé marriage ò dá ni mi tí ẹ̀ ní súnmọ́ ọkùnrin mi ní bọ́ ọkùnrin sọ hello good morning mọ́ láíláí but mo wà fortunate mo fẹ́ ọkọ tó dáa my late husband was good all right so ìwọ wá lọ nu marriage ó lọ bí ipò lọ sí company bí ipò lọ sí company ni bí ipò lọ bá àwọn business partner business counterpart ìyá ẹ lọ gbogbo àwọn àbúrò ẹ lọ gbogbo family ẹ lọ gbogbo marriage lọ gbogbo àwọn tibí tó tún lọ́kọ gbogbo ọkọ wọn lọ ń jókòó sáàfin wọ́n tẹ̀ lọ́ba káàkiri bó bá lọ bí wọ́n á rí ìyẹn lè máa fi ṣe prophecy tó bá lọ bí wọ́n á rí ìyẹn lè máa fi ṣe prophecy ó ti pọ̀ jù mẹ́ ó wá fẹ́ máa ṣàlàyé fún wa ní pé kò sí nǹkan tó ṣẹlẹ̀ Naomi a lot has happened there
mo gbéra mo lọ sí Ifẹ̀ mo rí ìlàrí kan ìlàrí ọba mo ní mo fẹ́ ra craft yẹn ilé ọba Síjú Adé ni mo ti rí craft yẹn torí mo lọ síbẹ̀ mo wá stay ibẹ̀ ni mo stay sí mo wá ní mo ń wá craft yẹn ṣé you understand brother àbúrò ọba Síjú Adé mo lọ síbẹ̀ so mo wá ibẹ̀ ni mo sùn sí ibẹ̀ ni mo stay sí so mo wá ní rí craft yẹn ní sitting room mo like craft yẹn mo wà fascinated with it mo wá là ń wá àwa dé ilé ọba mo wá mú ìlàrí kan mo pe ìlàrí kan àwa jọ lọ àwa ń sọ̀rọ̀ ẹ Naomi sórí game tó lọ play bẹ́ẹ̀ game àwọn mafia ni sórí àwọn tó bá ń bẹ̀ yẹn àwọn tó lọ bá ń bẹ̀ yẹn mafia ni wọ́n sórí ìwọ ò kì í ṣe mafres ó lọ wọnú àárín àwọn mafia nǹkan tó ṣẹlẹ̀ sí ẹnìyẹn ó mọ̀ pé Bible sọ pé the children of this world they are wiser than children of light sórí àwọn deliverance tó lóun ṣe káàkiri yẹn ṣé o lè ṣe nílé ọba o lè lọ máa ṣe láti ààfin àwọn mélòó ló ti rí gbàlà through you mo mọ iye àwọn tó ti di pastor through èmi torí mo mọ àwọn tó ti di minister of God ìgbà tí mo ṣe kíní olùṣọ́ iye àwọn olùṣọ́ tó máa ń pè mí àwọn pastors wọ́n máa ń wá bá mi ni máa kan pastor ni olùṣọ́ lé wá bá mi wọ́n sọ pé ọ̀nà ẹ̀kọ́ ló wà ló bá ní kíní kan mo ní ọ̀nà ẹ̀kọ́ ló wà mo ní iṣẹ́ tó o ti kọ́ṣẹ́ láàárọ̀ ọjọ́ ayé oníbà mo ṣe mọ̀ mo ní iṣẹ́ tó o kọ́ yẹn lọ́nà ẹ lọ bọ́ aṣọ white garment lọ bọ́ sílẹ̀ ó bá bẹ̀rẹ̀ kíní kan báwo làwọn ṣe máa gbọ́ sẹ̀lẹ̀ mo lẹ́yìn kò sí ìtọ́kọ̀ mi pẹ̀lú yẹn ìgbà tó lóun ò lówó tó máa fi ṣe establish mo gbé lọ mo lọ ra irinṣẹ́ fún èmi àti ẹ̀ tòótọ́ tó bá ń ríran wà á rí nǹkan tó ń bọ̀ wá bá ẹ Naomi wà á máa rí gbogbo wọn ni gbogbo èyí tí o gbé wá síbẹ̀ yẹn pákéjì tó gbé wá síbẹ̀ yẹn ìsìlá kó jẹ́ level ẹ̀ ò tí ì high spiritually o ò tí ì dàgbà nínú ẹ̀mí tó ibi tó wọ̀ yẹn tẹ̀bí tó height tó gbé wá kó jẹ́ wípé ṣùgbọ́n kó táwọn ọmọdé bá ṣe gba Jésù ó máa ń ṣe wọ́n wùrùwùrù tó bá ṣe contact pẹ̀lú Spirit of God ó máa ṣe wọ́n wùrùwùrù bóyá nǹkan tó ṣe ẹ́ nìyẹn because èmi ò mọ level tó wà spiritually I don't see you in the spirit mo máa ń wò ẹ́ mi ò kí ń rẹ̀ in the spirit mi ò kí ń rí ẹ ṣùgbọ́n pé bẹ́ẹ̀lì sọ pé àwọn ẹ̀mí á máa tẹríba fún àwọn ẹ̀mí àwa tá a lẹ́mìí mi ò kí ń rí ẹ in the spirit mi ò fi bà gospel ẹ jẹ́ o kọ́lọ́run kó dáríjì mi mi ò dá ẹlẹ́jọ́ o pẹ̀lú bẹ́ẹ̀ tí mo kàn fẹ́ save life ẹ padà síbi tó ti miss ẹ it's likely you missed it somewhere ó gbé ò rí clearly àbó ò gbọ́ clearly padà síbi tó ti miss ẹ up kó padà sẹ́yìn. O pretty o wà intelligent mo ti gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ mo like tó bá ń sọ̀rọ̀ mo máa ń gbọ́ feel of your kìíní ṣó ti gbọ́ má dẹ̀ sọ̀rọ̀ o ìyàwó kìíní ti lọ nílé ọba àfin ọba Ifẹ̀ o gbọ́ kó sọ á ìyàwó kejì ti lọ kò sọ á ìwọ ni kẹta tó gbéra ẹ wá ìwọ ló gbéra ẹ wá fẹ́ kò ṣe òun ló wá ẹ wá fẹ́ o gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí mídíà o má lọ jábọ̀ o má lọ dùn o má jẹ́ káwọn èèyàn tí ẹ má lọ jábọ̀ o kó má flex kíní tí marriage ẹgọ bá bí ọba kó fi ẹ ṣe ìjọba fìdí ẹ kọ́kọ́ gbé síbì kan kó dàbí pé ẹjọ́ wà ìyẹn ni kó bẹ̀bẹ̀ fún jẹ́ kó má dàbí pé ẹjọ́ wà ẹ̀ẹ́dẹ̀jọ́ sí a ti mọ̀ pé ó ti tán etí ọba nílé ọba tí ọba lóko èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀ nígbà tí wà àtàwọn àbúrò ọba tẹ́ẹ̀tì lè jọ wà ní báyìí tẹ́ẹ̀jọ́ wà báyìí tí ọ̀nà ti pín nítorí tíìmù ti àti tíìmù ti wọn tó wá gbára wọn wá forí gbára wọn prophecy oríṣiríṣi one land ibẹ̀ ni mo ti wọ̀ pé igi ti dá ó dá lóko mo gbọ́ nílé àrá sán lókè ọ̀run àti gbọ́ lórí ilẹ̀ ọ̀nà omi o igi dá ó dá lóko àgbọ̀ nílé ẹ̀yin ìyàwó ọba jákujàku gbogbo
tí igi yín bá dá láàfin èmi orí ọdẹ ọjà máa gbọ́ nílé ibi ilé mi níbikíbi tí mo bá wà ẹ máa ṣe yamayama ẹ lọ kóbìnrin kó ní future kó ní vision kó ní gbogbo skill ó dá púpọ̀ tó bá jẹ́ tèkété lobìnrin ní o tèkété kò ní lọ́ọ̀bì kan a fi dá wàhálà sí rẹ̀ lọ́rùn ni Naomi Ogunwusi tó bá ní kó wá máa present ara rẹ̀ bíi pé not happen mẹ́wàá ti happen tó dẹ̀ ti bọ́ síta ṣé o gbọ́ ọlọ́run abẹ́ ṣe o ọlọ́run ayọ̀ ẹ o level tó wù ẹ́ nínú spirit ọlọ́run amú ẹ débẹ̀ o but as at now o tí dé any height gbogbo àwọn deliverance tó ń ṣe o kàn ń lọ expose ara rẹ̀ sọ́wọ́ darkness ni wọ́n máa fún ẹ ní kòní ṣé o gbọ́ ká ṣe deliverance àṣẹ ìwọ gan o need deliverance kọ́kọ́ ṣe deliverance fún ẹ ká kọ́kọ́ ṣe deliverance ẹ ká kọ́kọ́ wò ẹ sàn ká tú ẹ sílẹ̀ ìyẹn ni wọ́n gan kọ́kọ́ ní tó ti lọ kó rẹ̀ sínú wàhálà ṣé o ti gbọ́ tó bá lọ fẹ́ bọ́ síta o fẹ́ máa tójọ́ a wà nílé fún ẹ o gbọ́dọ̀ bọ́ta o Naomi ìyàwó ọba Ògúnwùsì o gbọ́dọ̀ bọ́ síta ṣàlàyé Mongo Park story bó ṣe ṣẹlẹ̀ o jókòó ara ẹ kó máa pretend kó dẹ̀ máa gbàdúrà kó máa pretend everything is okay àwa náà dẹ̀ máa wish ẹ pé kọ́lọ́run jẹ́ kó wà okay bẹ̀tẹ̀ ọba ilé yìí oníyàwó púpọ̀ ni kò ní dúró lórí méje èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ right Princess Wine orí adé ọjà take care. Subscribe to my channel and hit the bell icon so you never miss any video from my channel.